Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa ta ba de ikolo re pada o ma da be ko nla nla ni lo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o tun fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubuku o ya so buku fun amen je ti olorun alaafia the god of peace ti o wa pelu gbogbo eniyan to gbo me ja te jadu agbaye throughout the whole world maybe kibi to ba wa to ba ti gbo me maybe you are hearing me o pataki ni ko sami the special thing is for you to serve me mo soro bi wo ni olorun ala the prophet of the almighty god bo ba gbagbo if you believe a so tele le le a prophecy ibi ti aye gba odun si the enemy has delayed you loruko jesu so them are Jesus a so ke Lati ijo Seed of Christ Church Land of Reality ti olugbe wa ni gbaremu idiobi airport area ni ilu Ibadan mo pase ko dake iji so ja laye bi dake oluwa ba wi o dake iji aye bi mo pase ko dake jeje dake o Everyone that is born of a woman. I stand at the covenant of calling. I speak to everyone's hair. The end tormenting you. The end will catch fire. We'll be free from battle. Battle will not torment you. You will triumph. Jesus, Oluwa wa. Amen. Listen to everybody. Oluwa ne momu wa. I bring the voice of God. Ene to ba ne eti o o ma abo. Listen to the voice of God. You hearken.
Yes, it tell me. Follow the instruction. Nimba na. Then you will eat the fruits of the land. Ko sope Oluwa na itore. Now that the Lord has sent his servants. Lati gbadura. To pray. Ati lati turn in sona. And to lead us through. Olorun mi. My God. Mo gbadura ni oruko re. I pray in your name. No igba ti a ba ti pe o. As much as we call unto you. Oluwa da wa lo. Lord answer us. Oluwa o. Lord. E fi igba o la. Answer us. Fun orile ede yi. Answer this country with great. Nipa fifi anu gba. By showing out or save us with your mercy. Ti anu re gba ole ede Nigeria. Nigeria with your mercy. Pakoni alaya. In the name of Jesus. E wa gba mi. Listen. Oluwa ni ka gbadura. The Lord said we should pray. Ogun ogbon odun ti mo nja Nigeria. Battle of 30 years that torments this country Nigeria. Egbe Oluwa o. This is the voice of God. Egbe ni ba gbo. Whosoever that hear it. E share that. Share this program very well. Tori oro pataki ni. Because it's a special message. Egbe o. Listen. Ogun ogbon odun. Battle of 30 years that torment this country Nigeria. Oluwa ni ka gbadura. The Lord said we should pray over it. E gbadura gidi gidi. Pray seriously. Ki ogun yen ko le so that that battle will conquer. Adura la gba. We are going to pray. Oluwa yo si gbo. And the Lord will answer us. A fi o ni gbadura. We will pray today. O da ma gbo. And he will answer. Olorun won fi anu. God shall save us. Gba orile ede Nigeria. This country Nigeria will mercy. Oluwa. Oh Lord. Save this country Nigeria with mercy. What battle is the battle to make Nigeria for 30 years? Because of time. Let me start from 1963. We open the book of remembrance to your rebellion. During the era of Bert. Emi ogun ti nja Yoruba. But the spirit of battle tormenting your rebellion. Ta pe ni emi ote. That will call rebellions. Bẹ́ẹ̀ni kan bá fẹ́ ga. If somebody wants to be great. Ọ̀nà àti jagbọ́n ni ń wọ̀ wá. You will be looking for how to demonstrate. Ìṣubú ènìyàn ni Yoruba mọ̀ wá. You will be down for. Bọ́lá ọba ṣe nǹkan fún ọ. If God did something for you. Yoruba ó pé èṣù ni. Yoruba will say he's the devil. Yoruba ò ní gbàgbọ́ lórí pé. Yoruba don't believe that. Ọlọ́run dá ènìyàn kan láre. God created human beings just like people. Tí sọ́ọ̀bù rẹ yẹn bá dédé. If your shop just boom once. Wọ́n á sọ pé ṣe bíi bíi lájọ wà. They will say but we are here together. Ọlọ́run ló mọ ibi tó ń wọ̀. It's God that knows where you went to. Bọ́lá ọba fún ẹ lọ́gbẹ́jọ ẹ̀ka. If God that give you wisdom more than others. Wọ́n á pè ṣe lọ lọ ṣe sọ. They will say you want to do that. Bọ́lá ọba bùkún. If God bless you. Wọ́n á ní ṣe lọ ṣògùn. They will say you do ritual. Kí ló dé ilẹ̀ Yorùbá? Why Yorùbá land? Kò sí nǹkan ò lè ṣe lẹ́yìn. There is nothing you can do in life. Bọ́lá ọba ti dá ọlọ́run. If God has answered you. Wọ́n á pè èṣù ni. They will say it's Satan. Eléyìí sọ̀rọ̀ ẹ̀ sí. This one is not about religion. Gbàdúrà. Let's pray. Fún orílẹ̀-èdè Nàìjíríà. For this country Nigeria. Pàápàá. Especially. Ogun ti ń ja Nàìjíríà. The battle to make Nigeria. Tó ń pè ní ọ̀tẹ̀. That they call rebellion. Ẹ má gbàgbé. Don't forget. Àwọn Yorùbá ló wà ní Dìẹ̀mbà. It's Yorùbá people that were there then. Irú yẹn dẹ̀ fún Yorùbá kọjá. And that goodness elude Yorùbá. Awolowo fìdí rẹ mi. Awolowo fail. Ìyẹn tó kọjá. That one pass. Ẹsẹ̀ wo dáadáa. Lu examine. Lẹ́yìn ọgbọ̀n ọgbọ̀n. After good 30 years. Oore mi tó dé. Another goodness show first. Ní 1993. In 1993. Àwọn Yorùbá ló wà níbí. It was Yorùbá people that were behind. Ẹgbẹ́rẹ̀ dáadáa. Ask very well. Kí ló tó máa ṣẹlẹ̀? What will happen? Ẹ̀mí yẹn dìde. That spirit arose. Nẹ́gbàá Bíọ́lá. During the terror of Abiola. 1993. In 1993. O tó fo Yorùbá. And he elude Yorùbá. Kí ló dé? Yorùbá ló wà níbí. It was Yorùbá that behind. Ẹ̀mí yẹn náà ni. And it's that same spirit. Gbogbo ẹ̀mí ẹja ni bẹ́ẹ̀. Every spirit of failure. Ẹ̀mí ọ̀tẹ̀. Every spirit of rebellion. Tormenting Nigeria. Ẹ̀mí mímọ́. The Holy Spirit. Olúwa gbà kúrò. God take it away. A gbàdúrà. We will pray. Àmọ́ ẹjẹ́ ìsinyí nìyí. But let me change our mentality. Ogun ọdún. Battle of 30 years. Ti ń jalè Yorùbá. Tormenting Yorùbá land. Ìyẹn nìkan kọ́. Not only that. Ẹja wo dáadáa. Let's examine it very well. Ẹ̀tún kan gbọdún mi. Let's count another 30 years. 2023 ni ó tó bọ́ sí. 2023. Hey, bó o láti tún ṣe. How are we going to go about it? Ẹ̀yin Yorùbá. Yorùbá people. Ẹ gbọ́dọ̀ gbàdúrà. You must pray. Ẹni tó bá ní ojú kò Ohun ti yẹn lè sọ ọ́ fáwọn ọ̀dọ́. Eléyìí ẹ sọ̀rọ̀ òṣèlú. This one is not about politics. Mo ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá. I am talking about Yorùbá land. Mo ń sọ̀rọ̀. I am talking. Nípa ilẹ̀ Yorùbá. About Yorùbá land. Eré mi tún dé. Another goodness has come. Ilẹ̀ fẹ́ ṣe. What do you want to do? Ẹrù kàdó bàṣà. In the name of Jesus. Àdúrà la ń gbà. We are going to pray. Kí ni mo pè é? What did I say? Àdúrà la ń gbà. We will pray. Ẹ mọ̀ pé ṣe bí ọba òṣèlú. You do that, ṣe bí ọba, you don't a politician. Kò yẹ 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 k
truth. I'm a good ego. With like a sword. Otita. Truth. I'm a coro. It's always bitter as bitter. And I'm not me that. Bitter tell it to me. Anyone do be with me? I stand as a prophet. No one that do abide. I pray now. Everything that I do. God torment you for 30 years. No, in the name of Jesus. Your battle was saved. Look at the book of Mark. Chapter 10. Verse 47. Let's look at what happened. Mark chapter 10. Verse 47. What is there? Nigbati o gbo pe Jesus ti Nazareth ni. Jesus olugbala ni. Jesus the savior. Ti gbe lohun rara. O ti gbe lohun. He began to cry out. Jesus. Iwo mo da si ni. Son of David. Have mercy on me. This my case, this my will. That one we pray with. What we pray today, it may not come up again. To that period, that if you hear, I receive it. We will give thanks. And if you don't pray, we will give thanks. But it will be much than either them. Lift up your heads. Lift up your heads. I want to be so. You will shout. Be many weepers. When he heard Jesus, the Bible says, "Shout, shout, shout!" Save me with mercy. Save me also with mercy. Nigeria with mercy. Oh yeah, Jesus, you will pray. Oh, say what's with mercy. Oh, God, every
to hear the torment of our people. Oh no! Oh no! Save us with mercy. Oh, God, Jesus! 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 Oh, God, Jes
This last prayer. Oh, but he was your head and pray. After it's seven Ahmed outfall. I wanted to pray seriously. And stand very well. God, the name of Jesus. Call the Holy Spirit. Every battle in my life. Come on, the blood of Jesus. Put it out. Oh yeah, do If you believe, I speak to your life. Oh, what a doubt! The hand that delay you. Oh, what a lord! The hand that say you don't move from. Oh, that hand will catch fire. I say, authority of calling. Like covenant of calling. We got your glory. Itere. Your story. No change. Oh, my God. You will sing a new song. Oh, no, what God will answer your justifying. You will come to joy. And you will reign as yes. In Jesus' name, my Lord. In the name of Jesus, we obtain mercy. God will visit your life. Your glory will manifest. By the grace of God this morning, there will be great program. He's there this morning. Yes. Who have missed them? Because his prayer, there is special prayer there. In the name of the Lord, that quit the heaven and the earth. Your glory will manifest. Also in Portugal. There is a vision today. Spirit of the prophet, born in Israel, we bring all your glory on Sunday. Let everybody prepare a special prayer. We'll be of your will. I will announce it tomorrow. I will go to back on it because story your story
must change. Olorun gbọdọ be aye re. Come visit your life. O gbọdọ be aye re. Visit your life. Ogo re ajale agbara. And you will manifest by God's grace. You will make it. I say you make it. Laaro Sunday yen. Sunday morning. By grace of God. You tell wa ni apata ti abi re. Just be na apata ni zevi. Oluyole. E ma pade mi. You are meet me. Ni apata. In apata. Labo meje laaro. By 7 a.m. Kasi adua kan be. There's a special prayer. Mo gbọdọ ko se be. Da mo we must have there. Before I come back to Yemetu. Lati Yemetu. From Yemetu. Mama bole ko. I'll come back to God in the name of Jesus. In the mighty name of Jesus. The power that delivers. In the name of Jesus. That power will become great. You will pay my sin. And as well with you. In Jesus' name, my Lord. Because I laid it to your heart. To do anything. To support this ministry. To support this program. To support this program. To pay your fights. Or your half ring. Call number. Write this account number. 3032670285 Mustafa Solomon Moses Loma Bujade ni First Bank Ekeji 101-5298-950 Zenet niye Oma be Seed of Christ Golden Church jade loruko Jesu oro re adaye your case will turn to join in Jesus eyin te se ojo ibile mi so we that celebrate your birthday today and your wedding anniversary Oma dua fun I pray for you loruko Jesu in the name of Jesus I declare to you ogo aye re your glory of your life ati ola re and his honor loruko Jesu in the name of Jesus oya ko you are in your life ki tare ko your story will change loruko Oluwa in the name of Jesus what I've learned in your marriage what I've learned in your life ti o fi gu that make me Oluwa oya gbagbada receive me heaven will visit your life Oluwa wa in Jesus name afẹ ya apẹrẹ gbagbọ si mo de fẹ to gbagbọ to de kọlọre o wi pe agbara baba ka o agbara Jesu ka o ka o agbara baba ka o agbara Jesu ka gbogbo isoro to wa laye mi o agbara Jesu ka mo ya apẹrẹ igbagbọ re si mimọ loruko oluwa ohun to ya si mimọ yoo se ise ami yoo se itusile yoo se iwosan yoo se isegun yoo se imularada loruko oluwa ase atẹgbẹ ọmọdébu ipe agba ti n bẹbẹ jẹbẹ ọmọdébu ko wọnú ẹ lọ wàhálí ojúre ọmọ wàhálí tènìyàn àìsàn kó gbiná òdi asegun èrí ẹdájú jésù oluwa wa. Jesus, amen. My Lord, face somebody, I strongly know that I am God, one law lori oko oju o.